Sámúẹ́lì kejì orí 12 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 21. Olúwa sì rán Nátánì sí Dáfídì, òun sì tọ̀ ọ́ wá. Ó sì wí fún un pé, ọkùnrin méjì ń bẹ ní ìlú kan, ọ̀kan jẹ́ ọlọ́rọ̀, èkejì sì jẹ́ tálákà. Ọkùnrin ọlọ́rọ̀ náà sì ní àgùntàn àti màálù lé ọ̀pọ̀lọpọ̀. Ṣùgbọ́n ọkùnrin tálákà náà kò sí ní nǹkan bí kò ṣe àgùntàn kékeré kan, èyí tí ó ti rà, tí ó sì ń tọ́. Ó sì dàgbà lé ọwọ́ rẹ̀ pẹ̀lú àwọn ọmọ rẹ̀. A máa jẹ nínú oúnjẹ rẹ̀, a sì máa mu nínú ago rẹ̀. A sì máa dùbúlẹ̀ lé àyà rẹ̀. Ó sì dàbí ọmọbìnrin kan fún un. Àlejò kan sì tọ̀ ọkùnrin ọlọ́rọ̀ náà wá. Òun kò sì fẹ́ mú nínú àgùntàn rẹ̀ àti nínú màálù rẹ̀ láti fi ṣe àlejò fún ẹni tí ó tọ̀ ọ́ wá. Ó sì mú àgùntàn ọkùnrin tálákà náà fi ṣe àlejò fún ọkùnrin tí ó tọ̀ ọ́ wá. Ìbínú Dáfídì sì fàru gidigidi sí ọkùnrin náà. Ó sì wí fún Nátánì pé, bí Olúwa ti ń bẹ láàyè, ọkùnrin náà tí ó ṣe nǹkan yìí kíkú ni yóò kú. Òun ó sì san àgùntàn náà padà ní ìlọ́po 4 nítorí tí ó ṣe nǹkan yìí àti nítorí tí kò ní àánú. Nátánì sì wí fún Dáfídì pé, ìwọ lé ọkùnrin náà. Báyìí lé Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí, èmi fi ọ́ jọba lórí Ísírẹ́lì, èmi sì gbà ọ́ lọ́wọ́ Sáúlù. Èmi sì fi ilé olúwa rẹ fún ọ àti àwọn obìnrin olúwa rẹ sí aya rẹ. Èmi sì fi ìdílé Ísírẹ́lì àti ti Júdà fún ọ. Ìbá tilẹ̀ ṣe pé èyí ní kéré jù, èmi ìbá sì fún ọ ní nǹkan báyìí báyìí. Èéṣe tí ìwọ fi kẹ́gàn ọ̀rọ̀ Olúwa, tí ìwọ fi ṣe nǹkan tí ó burú lé ojú rẹ̀, àní tí ìwọ fi idà pa Uriah ará Hútì, àti tí ìwọ fi mú obìnrin rẹ̀ láti fi ṣe obìnrin rẹ̀, ó sì fi idà àwọn ọmọ Ámónì pa á. Ǹjẹ́ nítorí náà idà kì yóò kúrò ní ilé rẹ títí láé, nítorí pé ìwọ gàn mí, ìwọ sì mú aya Uriah ará Hítì láti fi ṣe aya rẹ. Báyìí lé Olúwa wí, kíyèsí, èmi ò jẹ́ kí ibi kí ó dìde sí ọ láti inú ilé rẹ wá. Èmi ò sì gba àwọn obìnrin rẹ lójú rẹ, èmi ò sì fi wọ́n fún aládùúgbò rẹ. Òun ò sì bá àwọn obìnrin rẹ sùn níwájú oorun yìí. Àti pé ìwọ ṣe é ní ìkọ̀kọ̀, ṣùgbọ́n èmi ò ṣe nǹkan yìí níwájú gbogbo Ísírẹ́lì àti níwájú oorun. Dáfídì sì wí fún Nátánì pé, èmi ṣẹ̀ sí Olúwa. Nátánì sì wí fún Dáfídì pé, Olúwa pẹ̀lú sì ti mú ẹ̀ṣẹ̀ rẹ kúrò, ìwọ kì yóò kú. Ṣùgbọ́n nítorí nípa ìwà yìí, ìwọ fi àyè sílẹ̀ fún àwọn ọ̀tá Olúwa láti sọ ọ̀rọ̀ òdì. Ọmọ náà tí a ó bí fún ọ kíkú ni yóò kú. Nátánì sì lọ sí ilé rẹ̀. Olúwa sì fi àrùn kọlù ọmọ náà tí obìnrin Uriah bí fún Dáfídì, ó sì ṣe àìsàn púpọ̀. Dáfídì sì bẹ Ọlọ́run nítorí ọmọ náà. Dáfídì sì gbààwẹ̀, ó sì wọ inú ilé lọ, ó sì dùbúlẹ̀ lórí ilẹ̀ ní òru náà. Àwọn àgbà ilé rẹ̀ sì dìde tọ̀ ọ́ lọ láti gbé e dìde lórí ilẹ̀. Ó sì kọ̀, kò sì bá wọn jẹun. Ó sì ṣe ní ijọ́ keje, ọmọ náà sì kú. Àwọn ìránṣẹ́ Dáfídì sì bẹ̀rù láti wí fún un pé ọmọ náà kú, nítorí tí wọ́n wí pé, kíyèsí, nígbà tí ọmọ náà ń bẹ láyé, àwa sọ̀rọ̀ fún un, òun kò sì gbọ́ ohùn wa. Ǹjẹ́ yóò ti ṣẹ́ ara rẹ̀ ní ìṣẹ́ tó bí àwa bá wí fún un pé ọmọ náà kú? Nígbà tí Dáfídì sì rí pé àwọn ìránṣẹ́ rẹ̀ ń sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́, Dáfídì sì kíyèsí pé ọmọ náà kú. Dáfídì sì béèrè lọ́wọ́ àwọn ìránṣẹ́ rẹ̀ pé ọmọ náà kú bí? Wọ́n sì dá a lé ohùn pé ó kú. Dáfídì sì dìde ní ilẹ̀, ó sì wẹ̀, ó fi òróró para, ó sì pààrọ̀ aṣọ rẹ̀, ó sì wọ inú ilé Olúwa lọ, ó sì wólẹ̀ sìn, ó sì wá sí ilé rẹ̀, ó sì béèrè. Wọ́n sì gbé oúnjẹ kalẹ̀ níwájú rẹ̀, ó sì jẹun. Àwọn ìránṣẹ́ rẹ̀ sì bi í léèrè pé, kí lè èyí tí ìwọ ṣe yìí? Nítorí ọmọ náà, nígbà tí ó ń bẹ láyé, ìwọ gbààwẹ̀, ó sì sọkún, ṣùgbọ́n nígbà tí ọmọ náà kú, ó dìde, ó sì jẹun. Ó sì wí pé, nígbà tí ọmọ náà ń bẹ láàyè, èmi gbààwẹ̀, èmi sì sọkún, nítorí tí èmi wí pé, ta ló mọ bí Ọlọ́run ó ṣàánú mi kí ọmọ náà kí ó lè yè? Ṣùgbọ́n nísinsìnyí ó ti kú, nítorí kí ni èmi ò ṣe máa gbààwẹ̀? Èmi lè mú padà wá mọ́ bí? Èmi ni yóò tọ́ lọ, òun kì yóò sì tọ̀ mí wá. Dáfídì sì ṣìpẹ̀ fún Báṣébà aya rẹ̀, ó sì wọlé tọ̀, ó sì bá a dàpọ̀, òun sì bí ọmọkùnrin kan. Dáfídì sì sọ orúkọ rẹ̀ ní Sólómọ́nì. Olúwa sì fẹ́ ẹ. Ó sì rán Nátánì wòlíì, ó sì pe orúkọ rẹ̀ ní Jedidiah nítorí ti Olúwa. Joabu sì bá Rábà ti àwọn ọmọ Ámónì jagun, ó sì gba ìlú ọba wọn. Joabu sì rán àwọn ìránṣẹ́ sí Dáfídì, ó sì wí pé, èmi ti bá Rábà jà, èmi sì ti
gba ìlú olómi wọn nì. Ǹjẹ́ nítorí náà kó àwọn ènìyàn yòókù lọ, kí o sì dó ti ìlú náà, kí o sì gbà á, kí èmi kí ó má bàa gba ìlú náà, kí a má bàa pè é lé orúkọ mi. Dáfídì sì kó gbogbo ènìyàn náà lọ, ó sì lọ sí Rábà, ó sì bá a jà, ó sì gbà á, ó sì gba adé ọba wọn kúrò lé orí rẹ̀. Wúwo rẹ̀ sì jẹ́ tálẹ́ǹtì wúrà kan, ó sì ní òkúta oníyebíye lára rẹ̀, a sì fi dé Dáfídì lé orí. Òun sì kó ìkógun ìlú náà lé ọ̀pọ̀lọpọ̀. Òun sì kó àwọn ènìyàn náà tí ó wà nínú rẹ̀, ó sì fi wọ́n sí iṣẹ́ ayùn àti sí iṣẹ́ nǹkan ìwọ́lẹ̀ tí a fi irin ṣe àti sí iṣẹ́ àké irin, ó sì fi wọ́n sí iṣẹ́ bíríkì mímọ́. Bẹ́ẹ̀ náà ni òun sì ṣe sí gbogbo ìlú àwọn ọmọ Ámónì. Dáfídì àti gbogbo àwọn ènìyàn náà sì padà sí Jerúsálẹ́mù.